ṣé nítorí ìfẹ́ tí mo ní sí tí mo ṣe ní kó má bẹ̀rù mi àbí tó bá jóná mọ́lé kí ni mo fẹ́ fi eérú ẹ̀ ṣe. Supposed to be your husband. So are you stupid? Supposed to be the controller of this house. You don't dare to talk back at me. Practically ìwọ ló lè control madness. Pé kí ni ìdí tí mo fi advocate for domestic violence? The house is so empty. I want her back home. In fact, you are not going back to that idiot. Story ẹ dùn o, mo dẹ̀ ti gbọ́ ẹ, àmọ́ mo ti sọ fún ẹ, màá tútù sọ. Láti èní lọ, tútù gbọ́, I don't ever want to see you. Give me. Kí ló máa ṣẹlẹ̀ sókàn rẹ̀ tó wà láàrin mi àti. Ìwọ èṣù, ìwọ gbogbo ní ọkọ̀ máa pẹ̀lú èṣù tó lè lọ sàṣì ọkọ rẹ̀. Ọ̀rẹ́ mi. There is no greater love than you. Tá a bá lè bá a rò wá sí à ń ṣọ̀rọ̀ gidi. Ọjọ́ tọ́mọdé bá múlẹ̀ lọ́mọdé máa ń mọ̀. Ọjọ́ tọ́mọdé bá máa dalẹ̀ ọmọdé ò kì í mọ̀. I swear to God Almighty, èmi ni mo ṣì máa pa ọkọ ẹ̀. Aborí dèpẹ̀lú ni mí. Tó bá fẹ́ kí n dáríjì ẹ lóòótọ́, nǹkan kan ni wàá ṣe. Ìṣẹ̀lẹ̀ níṣẹ́ ni wọ́n di bọ̀dà arúgbó Dubai, wọ́n sọ bọ̀dà sọ́kọ̀ ó dàbújá. Mo dáràn. Oníkílódé tó pè mí lọ́rẹ́ mi, wọ́n pèèyàn ní wèrè, ẹ sọ pé ó ranjú, ta ni ò bá ranjú tí ò bá ṣe wèrè. Báwo ló ṣe débi báyìí? Ọ̀rẹ́ mi ni ọ̀tá mi ni afẹ́fẹ́ ó fẹ́ lẹ́lẹ́ bó jẹ́ bèèrè tàbí bèèrè àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o kó má ṣe fẹ́ bí dọ̀dọ̀ wá bí o. àmì àwòkọ́ gbọ́n léyìí ó sọ lọ́gbọ́kọ́ màmá ni ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n.